Ayẹyẹ àyájọ́ Ekimogun Day tọdún 2015 yàtọ̀ gédégbé o, torí pé ìlọsíwájú tó bá ètò náà jẹ́ kó dùn kó tún lárinrin ju gbogbo tàtẹ̀yìnwá lọ. Gbogbo àwọn ọmọ Ondo ló tú jáde lẹ́bílẹ́bí, àwọn ẹgbẹ́ oríṣiríṣi nílẹ̀ yìí àti lókè òkun, àwọn oníṣòwò, oníṣẹ́ ọwọ́ náà gbẹ̀yìn, àwọn ọmọ iléèwé pọ̀ lọ bìbà. Gbogbo wọn ni wọ́n ń fi ìdùnnú hàn lórí ayẹyẹ Ekimogun tọdún yìí, èyí tí wọ́n fi ṣe àfihàn Ondo sí gbogbo àgbáyé gẹ́gẹ́ bí ìlú ńlá tó ṣe é mú yangàn níbikíbi. Ekimogun Day. Ekimogun. Orúkọ mi ni Pastor Rosemary Ọláìtàn Ògúnjùlùgbé. Alẹ́ ọmọ Ondo dédé, èmi ọmọ wọn, àbó wọn, ẹ̀gbọ́n wọn, ọ̀rẹ́ wọn, Adéfẹ́mi Fèyíṣayọ̀, ọmọ Adédìṣẹ́wò. Èmi ọmọ wọn, àbó wọn, ẹ̀gbọ́n wọn, Fẹ́mi Babátúndé òun ètò yìí o. Sí Florence Adéṣeyẹ. Èmi ọmọ yín mọ̀ kí wọ́n aya alújọ mo dòbò sọ sí láì rò ká. Orúkọ tèmi ni Chief Johnson Akínwùmí, Rúwàjẹ́ Ọbálà ló ti Ìjàmọ̀ Kingdom. Mo kí gbogbo Ondo Ekimogun nílé lóko fún ọdún yìí, àṣeyí ṣàmì o, àṣọmọdún ṣàmì. Inú mi dùn wípé mo jẹ́ ìkan nínú ọmọ Ondo in diaspora. I'm very proud to be a daughter of Ondo Kingdom. Èmi é kí wọ́n yìí o, mo fẹ́ ká mú yé wọn fi ùlí ònú ṣe yìí o, dábàá ti lọ sí àjò, dá má gbàgbé lí o, èmi fún àmì Fèyí, àwọn ọmọ fọ̀fí London náà mo ti kàwé, wọ́n bá délé mú mi wá sóńdó, dí mo lè padà wá sínú àṣà àti ìṣe, dínà mú di ìdọ̀sí, so mo bẹ̀ wọ́n, dábàá yí London, America, Dublin, Ireland, Australia, dá má gbàgbé òfin ulí, èsì bí ulí, èsì balẹ̀ mú bí ulí sí o. A máa kú ọdún o, Ondo dà city, dọ̀rọ̀ bá fún Ondo nù ní, inú àdùn gan láti fọ̀ fi ọmọ Ondo wò ó, ọkàn alẹ́ balẹ̀ wà lè níbikíbi wọ́n bá ga nílùú òyìnbó o, ní Nàìjíríà o, ní anywhere in the whole world, wà lè mẹ́wàá ẹ̀fọ̀ fi ọmọ Ondo wò ó,
ojú àti ìwá o òun yẹ ṣe nóńdó náà ní dédé ojú ìṣàǹṣojú ẹ̀mẹ́ dédé wáyé o Ondo ti dà city. mo kiri èdè mo kọ ọdún ní omi mo sọpọ ọdún o mo ní àwọn èèyàn wọn ní ká wá sínú ní omi tí sàn mọ́ o ọkọ̀ wá di abalẹ̀ o wọ́n di àrọ́wọ́ mú o ẹ̀wọ̀n aṣàṣetì o. mo kí dédé dòńdó mo kí dédé dè wọ́n dáadáa èmi ó ṣùgbọ́n kejì ọ̀gá lítàtà náà Ondo West èmi ó ṣe vice chairman ní mo dẹ̀ dúpẹ́ ní ìdọ́lọ́run lè dùn mẹ́yìn fi Ondo City fi ó ṣojú ẹ̀mí àwàlí tíátà dédé tíátà tampa èmi ó ṣẹgbẹ́ tampa ní Ondo West mo dúpẹ́ ní ìdọ́lọ́run ò fi àjọ̀dún Ondo City fi ó ṣojú ẹ̀mí wa dédé dè. àmọ̀kù ọdún òní o Ekimogun dé Ondo City Ondo á sàn wá o àárọ̀ wá lọ́rùn o lórúkọ Jésù Kristi Olúwa wa. a dúpẹ́ ní ẹ̀dọ̀ Ọlọ́run ní òní sí ohun yóò ṣẹlẹ̀ tó fi Ondo dà city tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá fi Ondo Town àwọn pípò àwọn náà bó ṣe Ìgè táwọn ká pé ó pẹ́ ó dà kingdom àwọn náà tí wọ́n kingdom gbé Ondo dà city dàtí ẹ̀rọ òjá wọn ìyá tó lè fi àwọn dà city a dúpẹ́ ní ẹ̀dọ̀ Ọlọ́run fi city nẹ̀ àsìkò nẹ̀ àdá kò wá rọ̀ wá hàn èyí bó mọ́ wa o. To Ekimogun Day 2015 and very importantly the proclamation of Ondo City. Your Excellencies, distinguished ladies and gentlemen, shall we rise for the national anthem? Thank you very much. As it is appropriate, we will commit this event into the hands of the Almighty God. Together on this auspicious occasion, the usual Ekimogun Day celebration and a special celebration wherein Ondo is being proclaimed a city. We thank you for past mercies and blessings. We thank you for bringing us safely here from different parts of the world. For this and all other blessings, Lord, accept our praises and thanks in the name of Jesus Christ. Indeed, how very well organized the old days are. Abaye, Abaisha, Upalashe, Upaganola, Eda Kolumupa, Oshapa Kutishapa Koko. Abaye, Ajosona Moto, Wakati Rao. Orúkọ tèmi olóyè Ọlásẹ̀yà Awógbèmí ṣàìbí gọ́gọ́rú ìjámọ̀ Ọbálàlú ti Ondo Kingdom. Omidan Bọ́lárìnwá Bello agboolé ìdílé Bello ní Odò Ṣídà Ondo ni mo ti wá. orúkọ mi ni Ògúntóríṣà Akínwálé. Èmi Ọmọnìkẹ́ Ọmọbọ́láńlé Adégbìtẹ́ Mẹ́sù Jẹ́nìkì James
from Ondo Forum Club. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Elédùà ọba yóò dé ayé àti ọ̀run, adúpẹ́ lọ́wọ́ ìwọ̀ yóò dùdó, adúpẹ́ fún ayẹyẹ ọjọ́ òní yìí ẹ ṣe yìí fọ̀rọ̀ yóò ṣojú ẹ̀mí olùkọ́kọ́ wa, adúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa ọba kábíyèsí ọba láyélúwà Adésínbọ̀ Kíládéjọ Òṣèmọ̀wó ti ìlú Ondo ọba ròjòjò ìdólé tẹ́jítẹ́jí, adúpẹ́ lọ́wọ́ ẹ̀. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ tó mú mi rí ọjọ́ òní. mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìlú Ondo tilé toko fún ìrànlọ́wọ́ tí wọ́n ṣe. pàápàá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá wa ọba Dr. Adésínbọ̀ Adémẹ́fún Kíládéjọ Jílódì Third Òṣèmọ̀wé of Ondo Kingdom. látìgbà tí wọ́n ti dé orí oyè yìí ìlú Ondo ó rí ìrírí ọ̀pọ̀lọpọ̀ ìgbéga lóríṣiríṣi ọ̀nà. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mo dẹ̀ tún bá Ọ̀sẹ́màwé ìlú Ondo yọ̀ fún ohun mèremère tí ó ń jáde ní àsìkò rẹ̀ yìí. mo wá gbà ní àdúrà wípé ẹ̀mí gígùn àti àlàáfíà yóò máa dé bá kábíyèsí náà, gbogbo àwọn olóyè rẹ̀ wọn dẹ̀ ní ṣẹ́kù ní ojú rẹ̀. àwa tá a tún jẹ́ àjèjì ní ìlú Ondo yìí ní agbára Elédùmarè ohun rere yóò máa tó wa lọ́wọ́. ìlú tiwa náà ò ní bàjẹ́ o, ìlú Ondo náà ò ní bàjẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. àwa síbẹ̀ náà ní ohun méjì àwa ṣe yìí o, àwa proclaim Ondo as a city, àti wá ṣe Ekimogun Day, àṣẹ ìṣàmọ́dún dédédé wa, àṣọdúnmọ́dún àṣòròmórò, ẹni múdúngún bí o, ẹni ṣẹ́kù o, ṣáká pèlé sọmọ tọkọ tayátayá. fi kájọ́ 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 káyọ̀ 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 kájọ́ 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 káyọ̀ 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 o, ìyọ̀wé yọ léhùn ó sàn ó kàn ẹ́ o. ìwà ibẹ̀ ìwà o, ibẹ̀ tí gbéyàwó dẹ̀ ti ṣe wọ́n sàn, ibẹ̀ ìwà o. òde wa láéláé òde wa o, dọ́nà làgùnjà wa lólóde, òde wa òde wa o, dọ́nà làgùnjà wa lólóde. jí ọlá o ọmọ Ondo dédé àdòdó pùsì ṣètì omi lúwàmọ́ pùsì sóńdó ọlẹ́màtìbọ̀kan wáyé o. ṣàṣemọdún o ogo wa sàn ẹ àbàjẹ́ o àmọ̀kóríire ní o ó kọ èmi ètò gangan èmi ẹjẹ́ Victoria Fásùyì market woman leader of Ondo. gbọ́sà gbọ́sà gbọ́sà. ó kọ́ mi Fúnláyọ̀ Akínwùmí Jùláwà ọmọ Ondo mi èyí. I will represent Royal Accord International. àwa sí Ekimogun tọdún lálẹ́ àwa sí Ondo àwa sí proclamation Ondo City. Ondo ti dà city náà tò ní lọ. so abaka kábíyèsí àti àwọn Ondo dèdè wa ṣe àjọ̀dún ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀. a dúpẹ́ fún ọjọ́ ìní yìí tí ó ṣojú ẹ̀mí wa. àwa ni ẹgbẹ́ olùkọ́ níjọba ìbílẹ̀ Ondo Jálẹ̀jákò. ayẹyẹ tó ṣe pàtàkì ní ìgbésí ayé ọmọ Ondo ni ẹ̀yin náà rí káàkiri nísìnyí pé ayẹyẹ tó so gbogbo ọmọ Ondo pọ̀ Ondo tó ń pè ní Ondo Kingdom ti ọdún yìí tí wọ́n á jẹ́ èyí tó ṣe pàtàkì torí pé Ondo Kingdom is being proclaimed as Ondo City. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ìlú tá a ti gbé bí mi lọ́mọ lélẹ̀ so ìpè wọn kà mí yẹ láti jẹ́ ìkan nínú àwọn àlejò pàtàkì lẹ́nu. I'm so happy, inú mi dùn gan ni. ó jẹ́ ayẹyẹ tó dùn mọ́ wa ó dẹ̀ jẹ́ ayẹyẹ tó ní ètò ó dẹ̀ fi hàn wípé ìlú tó yẹ pé ẹnu wọn kò ní tó ń gbọ́ra wọn yé. kíkulé ó gbọ́ kó sọ fún toko kádùn ó gbọ́ kí wọ́n rò fóò ẹ̀. Ondo ti gbàràdá ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. gbogbo ọmọ Ondo káàkiri àgbáyé ọpẹ́ pàtàkì fún Ọlọ́run ọba tó jẹ́ kó di ṣíṣe àtúndúpẹ́ fún gómìnà wa dókítà Olúṣẹ́gun Mímíkò àti pàtàkì jùlọ kábíyèsí ọba Dr. Adésínbọ̀ Victor Kíládéjọ Ọ̀sẹ́màwé ti ìlú Ondo, àwọn olóyè wọn àti gbogbo ọmọ ìlú nílé àti lókè òkun fún ipa tí wọ́n kó láti mú ìlérí Ọlọ́run ṣẹ lórí ìlú Ondo. àjọṣọdún ilé yìí ni a ó ṣẹ̀mí tọmọtọmọ. ẹ bá wa ká lọ kájọ gbádùn ètò yìí. Oyinmomo, Oyinmomo, Oyinmomo.